àwọn tribesmen làwọn tó yẹ pé ethnic and religion bigots ni wọ́n wà lórí ìdí kọ̀ọ̀kan ètò wa dáa jù níbẹ̀ ni àwọn tó yẹ citizens tó yẹ pé àwọn náà wà patriotic so ètò wa wà níbẹ̀ tẹ́jẹ́ ká mú àti wà ní ètò sókàn wa ẹ káàárọ̀ òǹkọ̀wé Abdulateef Amusa. òǹkọ̀wé mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan ni mo fi kọ́kọ́ kí n bá wọn. Honourable Speaker, the Right Honourable Speaker of the People's Parliament, Comrade Pastor Ṣẹ́gun Ògúngbàyí, ẹ kú ojúmọ́ sir. Ajire bisa. Yes sir. Ẹ káàárọ̀. Yes sir. Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa láàárọ̀ yìí wherever they are listening to the sound of our voice Ọlọ́run wà pẹ̀lú wọn o. Ṣẹ́gun Ògúngbàyí olórúkọ mi. Yes mo ti ẹ̀kọ́ kákọ́ fẹ́ gba bí wọlé náà Oriyomi Hamzat lórúkọ tèmi náà ṣe rí èmi bàjẹ́ nǹkan kan tí ọba kàn mí ìfẹ́ dá sí àwọn tí mo fẹ́ bí mo fẹ́ wò bọ́yọ̀ kàn wá ni wọ́n ní Dangote Amosun bickers over demolition of cement factory in Ogun tó kàn wá ni. ó kàn wá. bẹ́ẹ̀ni ọtí Dangote bá ní iléeṣẹ́ yẹn ní ìsìn báyìí ṣe bọ̀ pé yóò gbà pọ̀pọ̀ àwọn ìṣiṣẹ́ ń bẹ̀ so àǹfààní kan ló sì tó jẹ́ pé àwọn tí wọ́n ń fẹsẹ̀ ní káàkiri. ẹrù kò kàn wá sá mò ń bọ̀ ká ẹ mọ̀ tì í lọ bẹ̀ tó bá kàkẹ́ wá ni ẹ máa sọ court to AGF àrẹwà ẹ̀wọ̀n làwọn AGF náà AGF àbí ACF AGF Attorney General of Federation. You have no power to prosecute electoral offenders. You have no power to prosecute electoral offender. Kọ̀ọ̀kan wá náà. Ilé ẹjọ́ ní sọ báwọn fún AGF. Honourable Speaker sọ kàn wá. Ẹ̀jẹ̀ tó bá ti kan rule of law. Ó kàn wá rule of law la fi exist. Because electoral offenders tó ń sọ yẹn náà nísìn. Bẹ́ẹ̀ni. Àwọn wo ni. Àwọn tó dàbòrú àwọn tó jápò tí. Bí wọ́n bá ṣe dàbòrú orí ta ní bọ̀. Orí aráàlú ni wọ́n lè change ẹ̀ wọ́n lè dá nǹkan rú wọ́n lè twist ẹ̀. Ó dà kó kàn wá. Honestly inú òkú eléyìí kàn mí torí ìgbà Àbújá. Wike revokes 4,794 land title after over 40 years. Wow ó kàn wá. After over 40 years wọ́n ní Wike ó gba ìwé ẹ̀rí ìwọ ló nílẹ̀ tó wà lọ́wọ́ àwọn èèyàn kan gbogbo àwọn ìwé ẹ̀rí ṣèjẹ́ 4,740 ó gbà padà ó ní ilẹ̀ ṣe tí wọ́n mọ́ after 40 years sílẹ̀ ti. ó lè jẹ́ 100 years the law will take its course. ìgbà tí UCH fẹ́ gbalẹ̀ wọn tó wà ní ọ̀nà kìíní bẹ́ẹ̀ gbogbo àwọn tó ti kọ́lé síbẹ̀ it takes very very short time fún wọn láti kúrò bẹ́ẹ̀. ibi sáàdì àrẹ àwòrán. bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ló lọ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n kàn ń sunkún because you see before you buy a land wàá lọ search fún wàá lọ ensure pé o lọ bá wọn corrupt officials àwọn corrupt officials gbowó lóye wọn gbéwèé ìwé àdàmọ̀dìlẹ̀ lọ́wọ́ you do what is right you see procedures. Pastor revoke ni. wọ́n lè revoke the government olórílẹ̀. that means pé ìjọba náà ló fún àwọn yẹn nìyẹn. land use declare only conditions náà fi fún yàn lẹ́ o if you don't meet the conditions the government can still revoke it. ó wà lára àwọn conditions tó wà lẹ́. So sometimes they will give you a letter if the industry and you are not doing anything about it the government can say okay we are revoking it. So conditions the moment you don't fulfill those conditions you are subject to being ilẹ̀ yẹn wà subject to being revoked. ìyẹn náà kàn wá. though recklessness lè wà bẹ́ẹ̀ gbà mí o tó yẹ pé government mi lè wá tó yẹ pé it will just revoke land unnecessarily without procedures without putting things in the right perspective just because he has the power tó yẹ agbára yẹn ti wà ní ọwọ́ ẹ̀ wọ́n lè revoke kárílẹ̀ ẹlòmíì tán lọ wó tí ò dẹ̀ kan wó because of vendetta because of political vendetta so oríṣiríṣi so we see some executive recklessness and also we see the fulfilment of the law lórí àwọn míì tó yẹ pé they did not do it according to what the law dictates gẹ́gẹ́ bí nǹkan tó fi sọ so oríṣi méjì ni why some people in power can use their power recklessly tí wọ́n lágbára wọn wípé look we just want to fagbára rẹ̀ kò sẹ́ni tí ó mú mi kò sẹ́ni tó máa mú mi they can do that wọ́n lè ṣe tó yẹ pé nothing will happen akuna matata kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ and while also we see some people jẹ́ pé wọ́n follow due process
jẹ́ pé ìjọba náà máa pariwo when you don't follow due process what you gain by trick you lose it through trial. So that is what happens what you gain by trick you lose it through trial so when trial comes everything you gain by trick will be lost. So nǹkan tó máa ń ṣẹlẹ̀ most of the time here when due process were not followed when processes were overlooked. Then ìyà yẹn máa dé at the end of the day. ẹlòmíì tó bá wà ń pa àwọn rò pé bẹ́ẹ̀ ni ó mọ̀ lọ títí láéláé gbogbo documentation due process wọn ní tẹ̀lé. they won't want to follow it wọ́n overlook ẹ̀ wọ́n fi pé power corrupts power absolute power corrupts absolutely and that is the reckless use of power the arbitrary use of power inordinate use of power ṣe understand ó máa ń fa most of these things a lot of times but time will tell ọba kan wà tí ò ní mọ Joseph mọ́. bóyá àwọn ọba tí ò mọ Joseph mọ́ ní wíkì báyìí. in addition to ti pastor sọ ground rent between 10 to 43 years ó ní àwọn yẹn ò san tí àwọn ẹ̀ gbalẹ̀ dábàá gbalẹ̀ gbọ́dọ̀ kó jẹ́ pé agbálọ́wọ́ aládàáni gan tàdéjọ́ ní agreement document tó bá kẹ̀ pé at least ẹ̀fọn ẹni ó máa ṣàǹkan báyìí o tó bá gbé breach contract yẹn kò sí tó ní pé kí ẹni tó fún tí wọ́n breach contract pẹ̀lú ẹ̀yẹ kó má take action so and ọ̀nà inú àwọn ọ̀nà tí gọ́ọ̀mẹ̀ntì gbọ́ àgbọ̀n ro sí àpò ìlú láti fi ṣèlú ọ̀rẹ́ ẹ̀ náà nìyẹn tábà wá béèrè pé ta ló ní àwọn ilé tí wọ́n fẹ́ tẹ́ gbalẹ̀ wọn yẹn ẹ̀rí pé àwọn tó lówó lọ́nà ni torí tálíkà ò lè gbé l'Àbújá so automatically. tálíkà lè gbé l'Àbújá. kò lè gbé l'Àbújá kì í ṣe ibẹ̀ fún kì í ṣe ibi tí wọ́n lè gbé because. àwọn àyè kan wà ń bẹ̀ tí tálíkà gbé o. àwọn olè kún bọ́n ṣe lé wọn kó náà lọ́kọ́ lẹ́kọ̀ọ́ nígbà yẹn bẹ́ẹ̀ ni wọ́n ṣe relocate wọn tó wáyà so ilẹ̀ Àbújá ẹni tálíkà ilẹ̀ Àbújá yóò ṣe ibi tí. ẹ máa gbọ́ sá ẹ lè ní tálíkà lè má ní properties l'Àbújá tálíkà ń gbàbújá because tálíkà ló ń serve àwọn olówó tálíkà ló ń ràn àwọn olówó lọ́wọ́ àwọn náà ń rán kó lọ mọ́ pọ́nmi àwọn náà ń rán lọ́kọ́ ń sọmọ ọ̀dọ̀ àwọn náà so wọ́n ń gbé Àbújá but they may not be able to hold properties in choice areas so wípé wọ́n ń gbé bẹ́ẹ̀ ṣe gẹ̀tẹ̀ wọ́n lè mọ̀ ní ohun ìní tàbí ohun kí ló ti pé dúkìá lọ títí níbẹ̀ bọ̀ wọ́n ń gbé bẹ́ẹ̀. wọ́n wá san grand rent yẹn ṣe bọ̀ pé ara bíi tẹ gómìnà máa rówó nìyẹn tẹ bá béèrè pé àwọn olè yẹn ẹ rí i pé àwọn olówó ni àwọn tó lówó lọ́wọ́ àwọn tó jẹ́ ìkan ìlú so àìsanwó wọn yẹn fi hàn yí pé lóòótọ́ àwọn tán lówó tán ní fún ọ̀tán lè kanná wọ́n á ń sanwó orí mẹ̀kúnnù ní sanwó orí tó pọ̀ jù Nàìjíríà bẹ́ẹ̀ ni sà mẹ̀kúnnù sanwó tó pọ̀ jù nígbà ọmọ tánṣẹ́ bí gan sanwó orí Nàìjíríà because. àbúrò ọmọ tánṣẹ́ bí ó ṣe sanwó orí. ṣé ìyá rẹ̀ ò ní ra nǹkan fún lọ́jà tó bá gbé lọ sí mọ́ọ̀ tán lọ ra nǹkan fún un tán ra sí òsì bá ti lórí ẹ̀. àwọn olówó náà ra nǹkan ní mọ́ọ̀ náà. nítorí sọ náà ni pé ọmọ kékeré tó bí gan àló ó ń san owó orí fún gọ́ọ̀mẹ̀ntì ṣùgbọ́n ètí Wike ṣe yẹn kì í ṣe ilẹ̀ tálíkà ló gbẹ́sẹ̀ lé àwọn alágbára tán nílẹ̀ ń bẹ̀ yẹn. ṣé Wike wà lè bọ́ ń bẹ̀ bó ṣe gbalẹ̀ àwọn alágbára. What goes around comes around but the point is this so when El-Rufai was there El-Rufai did worse. El-Rufai demolish ni kò sí nǹkan tí o ṣe but ẹ jẹ́ n sọ nǹkan fún yín tẹ́ bá dé títì bẹ́ẹ̀ nísìn àwọn mọ́tò táwọn ọlọ́pàá dá dúró àwọn mọ́tò ru ti wà ẹni tó lè jẹ́ pé ó lè fi ń di tí wọ́n ti dá dúró báyìí àwọn tó ṣe bọ̀kìnìbọ̀kìnì wọ́n bẹ̀rí fún wọn báyìí kọjá ni they don't stop them because and that is what happens also in this country tó yẹ pé àwọn tó ń san tax they are the middle class and the lower class the upper class ìgbà táwọn fẹ́ gba contract ni wọ́n rọ mọ́ ṣe àrùkù ṣanka statement of kẹ́nìkẹ́nì ni wọ́n mọ̀ ṣe kí lórúkọ ẹ̀ tán mọ́ ń gbà lọ́dún mẹ́ta tax kìnìkan báyìí tax clearance. so àrùkù ṣanka tán máa ń ṣe kiri so àfilúkà mo fẹ́ support òǹkọ̀wé tó sọ pé ọmọ tán ṣe bí gan ọmọ tó ṣe ẹ̀bí tó ẹ kó jẹ́ pé wòsàn ọ̀fọ̀ lé kó gbà lọ hospital tó jẹ́ pé ìyá rẹ̀ ń dààmú kí ni mọ̀ mú tọ́lẹ́tò wá mọ̀ mú sanitaya mọ̀ mú dìtọ́ wá mọ̀ gbogbo ẹ̀ wá. ọmọ mi wọ́n ti yáwó fún ọmọ mi kó tó dáyé. wọ́n ti yáwó kó tó dáyé so ẹ ti rí i pé ntọ́mọ yẹn deserve tí àwọn parents yẹn deserve láti fi tọ́ ọmọ yẹn it was through pain through agony ni wọ́n so ọmọ yẹn gan ti ń sanwó orílẹ̀ tí ìbẹ̀rẹ̀ sí ṣe kankan because the social amenities welfare advantage lórí welfareism tó yẹ kó enjoy is no more there. So it's a very complicated issue when you look at the way the masses suffer and the way the middle class tó yẹ kó jẹ́ pé àwọn gangan ló yẹ kó wọ́n gbádùn jù tó yẹ pé they were really suffering while the rich the wealthy what was it the privileged ṣé n gbọ́ they take advantage of the others the powerful ones
àwọn olóṣèlú ẹ̀ ń sọ̀rọ̀ pé lọ́ọ́ ra nǹkan lọ́jà ìpèsè polówó náà ra nǹkan lọ́jà owó tó ló fi lọ́ọ́ ra nǹkan lọ́jà kò mọ ìpín lọ́ọ́ ra nǹkan kan èmi tí mo gba 20 something mo lọ́ọ́ ra nǹkan 80,000 olówó tó ní 3 million 50 million plus olóòrà nǹkan 80,000 kò rí nǹkan kan ra he doesn't know pé òun spend now owó tó jẹ́ pé mi tún ṣiṣẹ́ fún ni mo làágùn fún ọ̀fẹ́ ló rí ra. ẹ sọ̀rọ̀ àwọn olówó tó ń làágùn rí báyìí o. àwọn olówó ẹ sọ̀rọ̀ àwọn tí ò làágùn tí ń jẹ ẹ̀tọ́ wa. tó ń jẹ ẹ̀tọ́ wa nìyẹn àwọn kan wà tó yẹ pé they work for it ṣètò àwọn sọ̀rọ̀ àwọn olówó categories pọ̀ ṣé n gbọ́ àwọn kan wà tó yẹ pé they suffered and work for it and broke through àwọn kan wà tó yẹ pé wọ́n jẹ̀jọba débi tí wọ́n dé ni àwọn kan wà pé wọ́n kó jọba jẹ ni. ẹ dákun. bó ti rí nìyẹn. àwọn kan jẹjọba. àwọn kan jẹjọba. àwọn kan kó jọba jẹ. ẹ ti pásítọ̀ ní báwo pé mò ń kó yín jẹ nísìn. mò ń gbádùn yín nù. no kíkó jẹ bẹ́ẹ̀ kọ́ ni warawara lélẹ́yìí chop ni mò ń sọ yìí. Akidibo 88.7 FM. Oṣù mímọ́ Ramadan ti wọlé tọ̀ wá ó sì jẹ́ àsìkò láti ronú àròjinlẹ̀ àti láti tún ara pẹ̀lú ọkàn wa jí pépé pẹ̀lú agbára wàrà láti sàrídì ìṣínú. Ẹ máa ní àǹfààní láti wo ètò wa Ramadan pẹ̀lú Hollandia ní orí YouTube wa Hollandia Dairy Nigeria àti lórí Dadinkowa Foreign Water Suna TV Ariwa TV pẹ̀lú Africa Magic Hausa. Ramadan Mubarak láti ọ̀dọ̀ Hollandia. Hey my people, you know how we do now. We always love to bring you all the latest info that can better your life and living experience. Today, we have some amazing piece of information from your favorite network. Yes, your favorite network. Oh yeah, guess. Guess now. Yes, you guessed right. The Airtel network. Honestly, I love how Airtel always look out for its customers, and they have come with a new amazing innovation, which is Africa's first spam alert innovation. Africa's first spam alert innovation. With this new one, Airtel's innovation identifies and alerts you whenever spam text messages come into your phone. You can avoid falling victim of potential fraud. This is what it looks like when a brand cares about its people, and I think it is indeed an awesome one. Airtel Spam Alert Service, powered by AI. Airtel, the smartphone network. Mama, you know say protein dey make small pikin grow well and strong. Since I discovered Maggi soya chunks to add protein to my food don dey easy. You fit add am to your rice, spaghetti, noodles or stew 10 minutes before food done. Now, I no dey worry whether dem get protein for food because with Maggi soya chunks, I fit give them protein for food. Protein every day for my family. This Ramadan, enjoy Golden Penny Semovita, made from premium wheat and fortified with vitamins and minerals that keeps you nourished while fasting. Ramadan Mubarak from Golden Penny Semovita, my soup's first choice. Oṣù mímọ́ Ramadan ti wọlé tọ̀ wá ó sì jẹ́ àsìkò láti ronú àròjinlẹ̀ àti láti tún ara pẹ̀lú ọkàn wa jí pépé pẹ̀lú agbára wàrà láti sàrídì ìṣínú. Ẹ máa ní àǹfààní láti wo ètò wa Ramadan pẹ̀lú Hollandia ní orí YouTube wa Hollandia Dairy Nigeria àti lórí Dadinkowa Foreign Water Suna TV Ariwa TV pẹ̀lú Africa Magic Hausa. Ramadan Mubarak láti ọ̀dọ̀ Hollandia. Ramadan ti dé ó yá ẹ jẹ́ àjọ rìnrìn àjò lọ sáwọn ilé oúnjẹ ìgbàlódé tó yáàyè tí ẹ ti gbádùn ara yín ní sáà oṣù Ramadan yìí. Àkọ́kọ́ ibẹ̀ ní ilé oúnjẹ Charity Cafe níbi tí pínpín ti ṣe pàtàkì. Nítorí náà ẹ máa fi fún ni. Èyí tó kàn ní Kindness Bistro, ẹ máa ṣe àánú bíi ti wù ọ́ mọ́. Èyí tó gbẹ̀yìn ni pé kí o dúró lójú ọ̀nà ìdáríjì kó o sì jọ̀wọ́ gbogbo ìkùnsínú. Ní àkókò sàárì àti ìṣínú, kó ire wọlé pẹ̀lú adùn náà. Lóṣù Ramadan yìí, má kàn jẹun lásán nìkan. Pín ìgbádùn yìí kí o sì wà ní ìdára. Náà, jẹun fún ìdára. Ramadan, a season to feed the soul and mind. It is the season to share a helping hand in prayer and deeds. A season to share happiness, to put a smile on someone's face, and food on others' table. It's the time to share happiness
with Golden Penny. Share happiness and nourish families with a range of Golden Penny food products. Ramadan Mubarak from Golden Penny. Golden Penny, home of good foods. 7 happiness, nourishing families. Akidibo 88.7 FM. ẹsẹ̀ mọ́kàndínlógún lọ́sẹ̀ ó sì jẹ́ ìyá rẹ̀ mi ìmọ̀rísí o nígbà wọn kàròyìn láàárọ̀ náà wọ́n rẹ́rìn ká ni kí ló dé gan ó dá mi ráyè yẹn ìyẹn ò kàn wá ẹsẹ̀ mọ́kàndínlógún ni ìwọ ọ̀chẹ̀ ìwọ ò tẹ́ná ọ̀tá ìwọ kọ̀nà ó tún tẹ pínpínpín ó di mẹ́ta. o tún gbé àwọn èrò mẹ́ta tó sanra gbé àwọn èrò mẹ́ta tó sanra fẹ́ bàtáyà jẹ́. ìwọ fẹ́ bàtáyà jẹ́ ó di mẹ́rin mọ́gàdì ọ̀sẹ̀ tó mọ́gàdì ọ̀sẹ̀ tó ẹ mọ̀ ti jà lọ́dọ̀ fùbárà àti ń pẹ́ lórí ọ̀rọ̀ fùbárà náà lọ títí náà ó sì dàbí pé ntí ọjọ́ àwa lójú ń bì omi náà fi mú lọ́dọ̀ wọn ẹ já lọ síbi ìròyìn yìí pásítọ̀ ṣé 11 lápárí 10:30 tọ̀ àkókò wa tó nǹkan mọ́ ọmọ jẹ́ páàní lọ́bẹ̀ pásítọ̀ òǹkọ̀wé mo mọ̀ rí ìròyìn kan drop in food gas prices reduced inflation to 23.118%. NBS report shows 130 basis point slash. ṣé lóòótọ́ ni inflation wa ti reduce so sì kan aráàlú bẹ́ẹ̀ lóòótọ́ so owó oúnjẹ ti wálẹ̀ lóòótọ́ àwọn tí ń ra gáàsì àwọn ìyàwó mi wọ́n sọ̀yún èmi ò mọ̀ pa gáàsì. bẹ́ẹ̀ni àwọn kan wálẹ̀ ní ọjà tí a bá fẹ́ sọ òdodo àwọn kan dẹ̀ wá ṣe pé owó ẹ̀sì stable iye tó ń ta náà ṣe ń ta costin bá ń lọ sọ́jà á get àwọn reports yẹn for instance na irú ẹ̀wà tí àwọn ẹ̀wà rẹ́ẹ̀dì oríṣi bíi mẹ́rin tí bí mọ́ lọ́jà ìtàn rà ní 2.4 náà ló ṣe wà ìkan kò ní 2.5 ó ti wá sí 2.4 ìkan tó yẹ pé bíi 3,000 gan tàtẹ́lẹ̀ ó ta 2.8 so àwọn kan ti ń wálẹ̀ rice náà ti ń wálẹ̀. ṣé yẹn ń sọ fún wa pé ẹkọ́nọ́mì bàbá ó ti ń ṣiṣẹ́ nù tọ́lá kan mọ́ bú bàbá ni ìgbà tí bàbá bá ṣe ń tọ́da sáà ní sọ a ti ń lọ bí tí bàbá promise ni àbá ti débẹ̀. àti débẹ̀. bá a ti ń lọ. àdìsọ́pà ń lọ náà tó wúyà dúró ṣùgbọ́n tí a bá ní ká wò gan pé kí ló fà á tí àwọn kan bí reduce lásìkò yìí gan ipa tí owó ọkọ̀ tó ń kó ó dàbí pé ó ti ń tún ní effect díẹ̀díẹ̀ because mo pa àwọn ọlọ́kọ̀ yẹn náà lóòótọ́ ọkọ̀ táwọn wọ̀ nígboro owó ẹ̀ sì mú wà ní bó ṣe wà but táwọn kó ẹrù káàkiri ó possible jẹ́ pé wọ́n ó ti wà reduced because àwọn ọlọ́jà yẹn ò kí ń complain much pẹ̀lú pé táwọn ń kó wá pé táwọn gbé dé ọjà yìí báyìí ló jẹ́ so torí mo ti wà níbẹ̀ níjọ́ kọrí tẹ́ pé wọ́n sọ nípa price gbà èlò fẹ́ gbà ìbálòpọ̀ tẹ́lẹ̀ tí ẹni tó gbé ọjà yẹn wá fún woman yẹn sọ pé àwọn reduce ẹ̀ torí pé àwọn náà ti rí epo rà reduced ṣùgbọ́n a sì need láti jẹ́ kíkíní ẹ̀ wálẹ̀ dáadáa because owó tó wà lọ́wọ́ owó ọkọ̀ láfi làwọn fi ń ṣe so àwọn oúnjẹ kan wálẹ̀ but àwọn míì tí wálẹ̀ because epo àtàwọn cloud kan máa ń hot pamọ́ yẹn prices ó lọ sókè sí irú àlùbọ́sà tó wọ́n ń gbà kan rí ó ti wálẹ̀ because àsìkò rẹ̀ ńlá wa so nítorí ṣẹlẹ̀ nìyẹn. ok honourable speaker. ṣe ẹ jẹ́ ń dáhùn èèyàn mọ̀ tó mọ inflation torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá yẹn wọ́n lè mọ màákàmá ní oúnjẹ wálẹ̀ inflation wà lọ́ọ̀lẹ̀ ṣe inflation ò ní pé tí owó púpọ̀ tó bá ń lé ọjà kìún ìtumọ̀ ní pé tí àwọn nǹkan tí àrà tó bá wọ́n sí tí a sì wá ń wá owó tó pọ̀ láti mọ̀ fi rà ju bó ti wà tẹ́lẹ̀ lọ when too much money were chasing too few goods ìtumọ̀ ẹ̀tún ni wípé the purchasing power wípé agbára àti lè ra nǹkan àwọn ènìyàn ó ní wọ́n lára sí nítorí pé n tí wọ́n fi dùnnú rà n tí wọ́n fayọ̀ rà n tí wọ́n fi ipá àti omijé rà omijé náà fi ń rà ní ìsìn àti ipá àti agbára ìtumọ̀ rẹ̀ nu tẹ́ bá ní inflation yìí o n tó fún wa lórí fífọ́ yìí ó ti wá wálẹ̀ nítorí pé àwọn oúnjẹ kan ti wálẹ̀ àwọn oúnjẹ wo ló wálẹ̀ you see you don't take things in isolation you look at the whole economy holistically but àwọn eléyìí wọ́n take in isolation nígbà tí a sọ pé wà 2.5 owó 2.4 is that a reasonable reduction now nígbà ìwà tẹ ẹlẹ́wà wálẹ̀ láfún ẹni ètò rẹ̀ náà ń ta ní ìsìn dẹ̀bẹ̀rẹ̀ pé kí ló dé tán fi ń tà bẹ́ẹ̀ nítorí pé this is the time for planting season time táwọn èèyàn wú ẹ̀gẹ́rẹ́ tẹ́gẹ̀ pọ̀ wọ́n dẹ̀ fẹ́ kígi míì bọ́lẹ̀ at that point in time kò
kò sí káwọn yẹn mọ́ wá reduced because these are the things tán gbọ́dọ̀ tà tágbẹ̀ gbọ́dọ̀ lówó lọ́wọ́ so it is not the issue of the economy it's the issue of necessity fún àwọn àgbẹ̀ láti ensure wípé they have more money for the planting season so wọ́n láti tà níye tí wọ́n ta yẹn now ẹ jẹ́ wo ọ̀rọ̀ inflation tá à ń kígbe kì í. mo ń bọ̀ ẹ dákun. gẹ́gẹ́ láago mẹ́wàá àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. honourable speaker ìtẹ́ ìsọ ni pé kì í ṣe pé policy. no it's not the issue of policy ṣe rí àwọn kankan work tó yẹ pé ńgbà tán remove subsidy tá a bẹ̀rẹ̀ sí rí nìsín ṣe ń gbọ́ for example ẹ wo Niger Republic wọ́n ti ń jìyà lórí epo. wọ́n wá ń kígbe. nítorí dẹ̀ sọ tẹ́lẹ̀ ni pé ńgbà tí subsidy wà àwọn ilé epo tó wà ní ẹ̀gbẹ́ bọ́dà kankan yẹn àwọn náà ń ṣe bọ́ńkìrìn tó pé àwọn Niger ń gbádùn Burkina Faso ń gbádùn. honourable speaker ẹ jẹ́ àmú ti Niger mọ́. ẹ àmú mọ́. ẹ jẹ́ àmú mọ́. torí Niger ń sunkún gan ni o. mo á sapá báyìí pé èmi ọmọ Nàìjíríà. ẹkún ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. the reason is pé people are now seeing the economic advantage of the policy of this government. Buhari ló ní kí wọ́n kàn ti gbogbo ilé epo yẹn pa o but when this one come ó yọ subsidy ipe àwọn neighboring country àwọn èèyàn ní kí ni wọ́n kàn sọ lásán ni àwọn marketers ní ìsèyí inú bí wọn tán ní ilé epo lẹ́gbẹ̀ẹ́ border 20 kilometres to the border nítorí pé àwọn gẹ́gẹ́ ló engage in bunkering wọ́n ti ń lobby ní ìsìn pé ẹ̀dá wọn mọ̀ ìta padà ẹ̀dá wọn mọ̀ ìṣèkiri padà ní ìsìn Nàìjíríà ó lè export epo tẹ́wọ́n ìpẹ́ fẹ́ rẹ epo ẹ̀ ní gbé through border ẹ̀ ní kí ẹ wá rà kábẹ́ pẹ́ ẹ̀kọ́ wọ̀lú yín wá ní. with that owó tiwa náà máa lókè sí gbọ̀ngàn ṣe pé kọ́nàkọ́nà so ọ̀rọ̀ inflation tá à ń sọ yìí náà ó lú mọ́ àwọn nǹkan tí a ń sọ yìí now ẹjọ́ drug ṣé drug lọlẹ̀ ṣé ẹni tí ò jẹ nǹkan rẹ̀ ológun ẹni tí ò jẹun gidi ológun ọmọ Nàìjíríà ní ìsìn ìjọ wo mo lọ sí ọsibítù mo kàn ní ká máa ń yẹ ìfúnpá mi wò pé kí n kàn ti ẹ̀yẹ wò kí n ṣe o nígbà wọn yẹ wọn ní ọ̀lọ́lé lónìí omi ọ̀lọ́lé bò kíní ti ga jù kí ló mú un ga ẹgbẹ́ bá yẹ fúnpá yín wò ní ìsìnkẹ́ ṣe bí ìtànà pẹ̀lú ẹ tí ń pariwo dẹ́ wò yìí kẹ́hìn sáré kí ọ̀nà kiri. you see many diseases àrùn pọ̀ nínú fáwọn èèyàn gan different people drug ni wọ́n rí lẹ́yìn lórí ṣé owó drug lọlẹ̀. now àwọn akíní àwọn akíní ìfọyín ìgbà kẹtẹ bá tú orí ẹ̀ báyìí yóò tú ta ní pọ̀ fúnra rẹ̀ ní ìsìn tẹ bá tú ta ẹsẹ̀ mọ́ fọ́n ni kó tó jáde kò lè tuta mọ atẹ́gùn ni o ètè mi àtúta atẹ́gùn tuta atẹ́gùn ni o tuta kẹ̀kẹ́ náà tuta. now ẹgbẹ́ iye tẹ́ fi ń rà nígbà náà ètò around 400 you are buying it for 1,002 now 1,008 now ẹ wo dúró owó tẹ́ fi ń rà ọjà kìún dẹ̀ ni ọjà kìún ẹ lọ ra epo lé epo lónìí ilé epo mẹ́ta ni mo rí tó ń ta epo káàgì lèmi fi lọ fi rí epo sẹ́rí gbogbo sínú mọ́tò sínú káàgì kọ̀ọ̀kan rà ló kẹ́gì o torí pé àwọn ilé epo wò pé o ò lè ta atẹ́gùn fún mi o lè ta atẹ́gùn fún mi o nígbà tá a bá tún fowó ọ̀wọ́n ra ọjà ọ̀wọ́n tí lítà àwọn òtún pé and government is not doing anything about it ẹ wá gbé NBS kìíní jáde ẹni ó wà reduce kí ni yastic ṣé àwọn èèyàn bẹ́tà sí ló ń jẹ inú ilé àwọn èèyàn bẹ́tà sí ní health wọn àwọn èèyàn bẹ́tà sí ní education so you look at all these things holistically ṣé ẹ bá lọ hospital ní ìsìn wọ́n máa ń sọkún ni because of how much money you are going to pay too much money chasing too few goods. honourable speaker wọ́n kún ta dr wambi tí mo fún níṣẹ́ medical kìíní àwọn èèyàn tá a máa tọ́jú ìjẹta ló wá fún mi àárọ̀ àná àwọn tó tún fẹ́ ṣe test ni o ó ní èèyàn kan wà bẹ́ẹ̀ yóò ṣe test jẹ́ ń wuye owó test rẹ̀ èèyàn kan 250,000. that's it. mo ní tv ṣe test ni. test lásán ni ẹ o. kọ́kọ́ gba 150 lọ sínú. àwọn test táyà náà ti fẹ́ pé ọlọ́run tó lè wá ṣe àánú ọlọ́run. so what we are saying ni pé holistically la máa wò ẹ kàn lè wo pé gàrí wà reduce kí ló mú gàrí reduce at this time. to because tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà a máa ní ìgbà ìfọ̀. bẹ́ẹ̀ni ìgbà ọ̀pọ̀ máa ń wà ìgbà ọ̀pọ̀ máa ń wà àlùbọ́sà pọ̀ ní ìsìn rodo tí wọ́n 1,000 mẹ́ta rodo ní ìsìn rodo tí mo rà lánàá mẹ́wàá ní 500. so ìgbà àwọn rodo rèé ìgbà ọ̀pọ̀ àlùbọ́sà ni so ẹ wá lè fa àlùbọ́sà jọ́ọ̀jẹ̀ fún wa ìgbà tẹ́wà tútù bá jáde ó yàtọ̀ sígbà tí gbígbẹ́ bá wà ń ta ẹ lè fi price ẹ̀wà tútù kẹ́ wá fi jọ́ọ̀jẹ̀ fún wa pé policy yìí ti work. holistically ẹ máa wò you look at it ẹ wo gas ẹ mọ ètò ta gas nísìn. wọ́n ló ti reduce. reduce kini what is the reduction does it compensate for the people. ngbà tó ń ta gas ní 1,003 àbí nǹkan kan wọ́n rà ní ìsìn 200 naira la fi bẹ̀rẹ̀ gas 180 where is it now. so you look at it pé sáwọn ẹmọ tó gbé purchasing power sa purchasing power ní agbára láti lè ra nǹkan. bẹ́ẹ̀ni. a ní agbára yẹn mọ́. agbára láti ra tí ó wúlò fún wa lásìkò tá a fẹ́. we don't have it ògùn àti ìlàálà la fi ń kó owó jọ
láti ra nǹkan wọn bàbá lè sí kìíní ìsìnkọ́ lọ àwọn hospital kan tí nǹkan ọ̀dà kọ àwọn ẹ̀yà ni wọ́n mọ̀ sunkún ni. ọlọmọ fàìsàn sí yẹn mọ. mo lọ ra mílìkì lásán bẹ̀ yẹn mo lọ ríkì pé ká ra mílìkì ní fún mi mẹ́fà mo tiẹ̀ lọ rà ní mẹ́fà ni o pé ọmọ kékeré tó ṣe wà lọ́dọ̀ mi ní kí n ra fún náà bá bèè pé ara wọn yá o wọn gbádùn o nígbà tí n bá ra mílìkì bá sọ pé ara wọn yá. wọ́n ti mọ̀ pé tó bá rẹ̀ ni. wọ́n ní ẹni tó bá rẹ̀ ló gbọ́dọ̀ mú mílìkì ní sí. inú nàbísọ̀ yẹn ti change yẹn lè fi wé gbà tí yín. ogun burúkú ni. ayé ló yí padà kì í ṣe Nàìjíríà o. ẹkọ́nọ́mì ló yí padà. ẹni tó bá rẹ̀ ló mú mílìkì sí throughout the world. ẹgbógun ayé. kì í ṣe Nàìjíríà nìkan. ẹgbógun ayé. àwọn UK gan tẹ́ ń gbọ́ ẹ̀yin kò gbọ́dọ̀ mú mílìkì tí ọba rẹ̀ yìí. wọ́n sì á mú mílìkì. even dairies wọn gbèsè lọ́dọ̀ wọn ni wọ́n mú. láìláì wọ́n mú mílìkì ní UK tí ọba tí ọ̀rẹ́ wọn. àníṣe rí Nàìjíríà. èmi ò gbé Nàìjíríà nìkan. a ti redefine structure of existence. a ti redefine it. àwọn kankan wà tó yẹ pé they are supposed to be necessities of life. a ti sọ di luxury of life. Necessity deni is now a luxury for life. So ètò yìí I will not subscribe to it because of the yardstick na low because Nigerians are not better off. We are getting worse every day. Now ewu epo tó lọlẹ̀ show reflect lórí transport. iye tó ń gbé látara kí adé kí ní ẹgbẹ́ iye tó ó tún wọ́n sí owó epo dẹ̀ lọlẹ̀ kò dẹ̀ reflect. So we have a problem in this country because most of these policies are not reflecting on ordinary citizens. Ordinary citizens orí ní èsè kí ni a tún jẹ báyìí ní èsè kọ́ ló ń ṣàánú wa kọ́ ló mọ̀ jẹ́ kí ni ó tún káàkiri ìlú. mọ́ngò àtàgbàlùmọ̀ la fi tó ń jẹ àárọ̀ oúnjẹ ọ̀sán oúnjẹ alẹ́ ní èsè mọ́ngò. sísìn wọn ló dé. sísìn wọn ló sì dé. à ń celebrate wọn lọ́ni. ẹ mọ̀ gbọ́sẹ̀ lọ́rùn. ẹ wà ó tí wọn lọ o àìdé adé nàìjíríà ti wá ń dùn lọ́ọ̀tẹ̀ yìí o. mo ní okay Dangote to build Olokola seaport Itori cement plant èwo tún ní Olokola seaport. ní Ogun State ni ó dẹ̀ ti dá controversy lẹ̀ ó dá controversy Amosun dẹ̀ ti reply wípé ẹnìkan ò lè wọ́n máa bamboozle ẹnìkan torí pé jálágbára because ó rẹ̀ lẹ́jà ló ń gbà tán sí ibẹ̀ yẹn tí Dàpọ̀ wà bẹ́ẹ̀ ní ìsìn bá Dàpọ̀ my brother nǹkan kan bẹ́ẹ̀ yẹn ó wá sọ fún Dàpọ̀ ó ń sọ síta pé òun ti fẹ́ kọ́ lẹ́ẹ̀mejì sí ìtòrò tí pé Amosun wò kò jẹ́ kó ráyè construct ẹ̀ Amosun dẹ̀ reply ipe what are you talking about ẹ bèrè ìwé ilẹ̀ tó fi ra ilẹ̀ lọ́lọ́ ẹ̀ sóní ìwé ilẹ̀ ṣé ẹ̀ka lè débí kan kó sì ló fẹ́ kọ̀ nǹkan bẹ́ẹ̀ láì gbàgbé ilẹ̀ láti due process ẹnìkan wọn lè gbàgbára látòkè wá kó rò pé lè ṣe tó wù ú àwọn náà ti dá lóò pé look it's true ló fẹ́ kọ́ but ó gbàgbé ó ṣe ká ó follow due process so you see this speaks a lot about ìwà tí à ń pè ní ìwà akatakítí àwọn tó bá ní agbára nínú ìjọba àwọn tó bá ní agbára wọ́n lè mo ti rẹ tẹ́tí mọ́lé tí ó ṣẹ̀ tọ́lẹ̀ gbàgbára wá láti inú ìjọba pé lágbájá ó sì kò dẹ̀ ṣe wọ́n tẹ́tí mọ́lé wípé ìwọ I will show you lásán ní eré ló pé before you know it it's gone because ó láwọn tó lágbá ṣé the injustice pọ̀ nílùú gan and until we begin to do things the right way and that's why we are saying talking about justice fairness and equity ó dìgbà tá a bá ń ṣe kan the right way kí ìlú tó bẹ̀rẹ̀ sí ṣe because wọ́n sọ pé ìlú tó bá fẹ́ ga ṣé ń gbọ́ there must be justice ìlú tó bá fẹ́ ga ṣé ń gbọ́ sin is a reproach to any nation so ìlú tó yẹ pé injustice ló pọ̀ tẹ́ pé ẹ̀fọ̀kẹ́pẹ́ kan lè lágbára láti gbájú èèyàn ẹ lágbára láti nàyàn ẹ lágbára láti tìyàn mọ́lé ẹ lágbára láti gba ẹ̀tọ́ yàn mọ́yàn lọ́wọ́ àwọn kan dẹ̀ ní agbára wa nígbà tí ẹ̀ka máa sọ fún ẹ pé and I will show you for goodness sake kí ló fẹ́ show ẹ̀ òfin tó ń gàdé ló ń gàdé mi náà but that's not in this country so that is what is happening between Dangote and Amosun and now to actually construct ẹ̀ nísìn Dàpọ̀ Abíọ́dún did not object to it and but Amosun spoke out torí indict Amosun dẹ̀ sọ explicitly pé ẹ bèrè ewé ilẹ̀ lọ́wọ́ ẹ bèrè gbogbo process to ẹ kó take you cannot just cope na my Chinua Achebe say something in things fall apart only can a man comes to my heart and defecate on the floor only no what will a man do mẹ́mọ́ jẹ́ nsọ yòókù. ẹ kò gibori ẹ ní. ntọ́ kòkó sọnù. fúlọ̀ tèmi. ntọ́ kòkó sọnù. àjọra wa. only a man will take a stick and break his neck that is what a man does but I gbọ́dọ̀ break his neck ẹni kankan. nínú kó náà ọmọ wa ṣe gàtí wájú ní bàbá tèmi náà ọmọ wa bẹ́ẹ̀ o. gómìnà ìpínlẹ̀ rẹ̀ Solom bọ̀nú ẹ wo adúrún tó ṣe
ilé ìpọ̀ ọkọ̀ ilé mélòó ẹ jẹ́ mọ̀ ká 280 houses 110 patrol van 500 motorcycles for police and others àti àwọn elétò ààbò táwọn náà ní lọ́dọ̀ wọn bí àmọ̀tẹ́kùn kankan epo ló ti rówó. ọ̀nà tó gbà rówó pọ̀ o ṣe mọ̀ pé ó jẹ́ Borno state ibẹ̀ gan làwọn attack and Boko Haram yẹn pọ̀ sí jù wọ́n ti displace ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn for many years now so ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ IDPs tó wà ń bẹ̀ wọ́n láti resettle. àwọn náà ń pè ní IDP. àwọn tí ogun lé lé. kò tí ì lọlẹ̀ náà. tí wọ́n wà ní ibùdó tí wọ́n ti ń fún wa lóúnjẹ wọ́n lè kọ́lé wọ́n lè ra mọ́tò. wọ́n ti sọ wọ́n dupò wọ́n ti sọ wọ́n dọ́gbọ́n kan. camps ni wọ́n wà. wow iṣẹ́ tí wọ́n ń ṣe. wọ́n lè ayé wọn ò bígbà téèyàn wà lẹ́wọ̀n náà ni. gọ́ọ̀mẹ̀ntì ló gbọ́dọ̀ take care àwọn báyìí. so irú àwọn tó ń sọ bẹ́ẹ̀ báyẹn wọ́n máa ń ní àǹfààní láti rí àwọn owó káàkiri yàtọ̀ sí ìrànlọ́wọ́ tí wọ́n máa rí nínú ìlú tó wà yìí tí Nàìjíríà ń fún ní support gbogbo àwọn tó jẹ́ bíi grants yóò wọ́n wọlé fún so ó máa rówó láti fi ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó ń ṣe yẹn tí yẹn bá wo báwo àwọn míì gan máa ń create a problem láti fi lè get our opportunities yẹn kó wá so èmi ò lè doubt bó ṣe ń rówó yẹn yàtọ̀ sí pé bóyá ó tiẹ̀ tún rí àwọn support míì nínú ọ̀dọ̀ àwọn individuals o bí àwọn olówó ẹgbẹ́ wọn bí foundations tí wọ́n máa ṣe nǹkan fún nílé ọ̀pọ̀lọpọ̀ owó wọn wá láti ta tó ń fi ṣe gbótàn ṣe yẹn so point tó kàn wá ń bẹ̀ ni pé bẹ́ẹ̀ sọ́lẹ̀ kan maintenance culture ó bad then tí wọ́n bá fi ojú ṣáájú tí wọ́n bá fi ṣe tán fẹ́ ṣe láti fi ṣètò àwọn tán fẹ́ ṣètò àwọn ilé náà ó lè má tún wúlò fáwọn tí wọ́n intend láti fún tó tọ́ sí. tó wà lẹ́nu. honourable speaker. Zulum wọ́n ti ń try látẹ̀yìnwá tó lè máa ń provide this welfare things ṣùgbọ́n ẹ má gbàgbé pé ìlú ẹ̀ is ravaged has been ravaged in the past by Boko Haram insurgency tó jẹ́ pé wọ́n kàn pààyàn wọ́n displace àwọn èèyàn from many local government until. ọdún ẹni Maiduguri. ọdún ẹni Maiduguri. mo kẹsàn-án ṣe sáyẹnsì anka state and capital ni state and capital Abia Umaya Adamawa Yola Akwa Ibom Uyo Borno Maiduguri Akwa Ibom Uyo ni Akwa Ibom Uyo Cross River Calabar Bauchi. ẹ̀ka ọmọ yẹn mọ̀ mú bẹ́rù kàn mọ́ kọ́ o. so Maiduguri ni. so wow. Only access we don't create artificial insurgency but níbẹ̀ yẹn insurgency wà níbẹ̀ so only access funds that's number one. Number two only access to some grants even United Nations grants and all the international organizations for the grants for the displaced people láti resettle wọn. Then number three ni pé sẹ́rí èmi I like development mo like kéèyàn ṣe iṣẹ́ but nǹkan tí máa ń wò ni pé at what cost. Is there any room for accountability and transparency? Is there any room to tell us because kò ń ṣòwò ẹ̀ kò dé ń ṣòwò kínní gbogbo every money tí anybody in government bá ná they must be able to account for it. Lóòótọ́ development dá lóòótọ́ everything dá but are you doing it in the right way? Are those developments are you accountable for what you are spending? Ṣé o kàn ṣe to show off tówó dẹ̀ ń kọjá lọ sápò ẹ̀ nìkan? Are you siphoning the public funds or managing the public funds? So these are some of the questions that need to be asked. But to me, I think it's a very good thing. Ṣé understand? Ọ̀kadà yẹn ọlọ́mọdé ò bọ́ sọ́rọ̀ àwọn Boko Haram àwọn bandits. Ṣé understand 500 ọ̀kadà ṣe ọ̀kadà náà fi ń ṣiṣẹ́ ibi tiwọn náà. So and then empowering the police is something that is good. But you see. Ṣé ọ̀kadà kan wà tán pè ní Boko Haram gan? Bẹ́ẹ̀ni. tí wọ́n bá ṣí díẹ̀ báyìí wọ́n kó bọ́nú ẹ̀. ọ̀kadà wọn ni wọ́n fi lọ ọmọ gbé nǹkan fún ẹnu gbó tí wọ́n bá mú yẹn ọ̀kadà wọn ló lè gorí àpáta wọ́n yàtọ̀ sí normal ọ̀kadà. ó ní power gan. Boko Haram ó ní power gan Boko Haram náà ń pè àwọn iṣẹ́ tí wọ́n ń lò nìyẹn. bó ṣe mọ̀ pé a lot of times when we are in government one of our major responsibility to the people òun láti rí wípé gbogbo ohun tá a bá ń ṣe àjẹkó yí àwọn èèyàn. bẹ́ẹ̀ni gbogbo ohun tá a bá ń náwó sí ajẹ́ káwọn èèyàn mọ bá ti ná but in this country we don't always have that. a kàn sọ fún yín pé mo ṣe títì fún yín 200 kilometre títì ni mo ṣe àtẹwọ́ o. gómìnà wọn bá sẹ́yìn rẹ̀ mọ̀ ń tẹ́ wà lọ́rùn o gómìnà wọn bá sẹ́yìn lọ. that's our mentality and we are so much indoctrinated and brainwashed debi pe we don't even ask questions and in a standard environment ìyẹn ò lè ṣẹlẹ̀ because you tell us tí mo ṣe iye báyìí báyìí mo ṣe àwọn báyìí báyìí ló bíìdì fún àní báyìí báyìí ni mo gbé fún o iye báyìí báyìí dẹ́ ló bá wá you need to do all these things but when it's not done
sorry to say this, my level of appreciation goes beyond when you do something that looks good. It goes beyond that. And if you go beyond that ni pé at what cost? Àwọn wo ló ti gbá, àwọn owó mi wo ló yẹ kẹ́ fi ṣe development tó ti kó jẹ, àwọn nǹkan wo ló ṣe tó that detrimental to the people, to the lives of the people. Àwọn nǹkan mi wo ló yẹ kó ṣe tó ṣe education lack now. Health kini wọn kò ṣe rí now. Ṣé understand tí mo sọ? So when you are concentrating on one thing, don't neglect the others. Okay. Mo wá fẹ́ bọ́ bí o. Ọ̀rọ̀ ńlá kan jáde láti inú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ju òkú ọ̀rọ̀ yìí ó dẹ̀ balẹ̀ sórí El-Rufai pé El-Rufai ó ti wà traumatized after losing ministerial slots. ẹ sọ tún mọ traumatized fún ara rẹ. ẹ jẹ́ ká gbọ́ ìpolówó ọjà náà kí n wo dictionary. Akidibo 88.7 FM. Is it okay to make fun of our tooth gap? Let's have a talk. Colgate makes your teeth so strong. Stop cover your mouth. Not to do yanga with your smile. Brush your teeth with Colgate. Zero cavities and fresh breath. If you use a Colgate paste. Not to do yanga with your smile. Brush your teeth with Colgate. Colgate, #1 oral care brand in the world. To the man hustling every day to get his daughter through school. The artisans grinding every day to earn their urgent 2K. To the farmers, scientists, teachers, the doctors who do what they do so we can learn, live, and grow. The entrepreneur with his hustle, waiting for Baba to pick his call. To us Nigerians, doing our best daily to make ends meet. The world is yours. The world is ours. Let's go. Let's grow. Go make a difference with MTN Data. Oṣù mímọ́ Ramadan ti wọlé tọ̀ wá, ó sì jẹ́ àsìkò láti ronú àròjinlẹ̀ àti láti tún ara pẹ̀lú ọkàn wa jí pépé pẹ̀lú agbára wàrà láti sàrìdí ìṣínú. Ẹ máa ní àǹfààní láti wo ètò wa Ramadan pẹ̀lú Hollandia ní orí YouTube wa Hollandia Dairy Nigeria àti lórí Dadinkowa, Farin Water, Suna TV, Ariwa TV pẹ̀lú Africa Magic Hausa. Ramadan Mubarak láti ọ̀dọ̀ Hollandia. Ìgbà àwẹ̀ Ramadan, àkókò láti tọ́jú ẹ̀mí àti ọkàn ẹni. Ó jẹ́ àkókò láti ṣàánú nípa àdúà àti iṣẹ́ rere. Àkókò láti ṣe alábàápín ìdùnnú, láti mú inú ọmọlàkejì dùn, àti láti gbé oúnjẹ sórí tábìlì ẹlòmíràn. Àsìkò rèé láti ṣe alábàápín ìdùnnú pẹ̀lú Golden Penny. Ṣe alábàápín ìdùnnú kí o sì tọ́jú ẹbí ẹ pẹ̀lú ẹ̀yà oúnjẹ Golden Penny. Golden Penny, ilé àwọn oúnjẹ tó dára. Pín ìdùnnú, tọ́jú ẹbí. Is it okay to make fun of our tooth gap? Let's have a talk. Colgate makes your teeth so strong. Stop cover your mouth. Not to do yanga with your smile. Brush your teeth with Colgate. Zero cavities and fresh breath. If you use a Colgate paste. Not to do yanga with your smile. Brush your teeth with Colgate. Colgate, #1 oral care brand in the world. Ramadan ti dé ó yá ẹ jẹ́ àjọ rìnrìn àjò lọ sáwọn ilé oúnjẹ ìgbàlódé tó yáàyè tí ẹ ti gbádùn ara yín ní sáà oṣù Ramadan yìí. Àkọ́kọ́ ibẹ̀ ní ilé oúnjẹ Charity Cafe níbi tí pínpín ti ṣe pàtàkì. Nítorí náà ẹ máa fi fún ni. Èyí tó kàn ní Kindness Bistro, ẹ máa ṣe àánú bíi ti wù ọ́ mọ́. Èyí tó gbẹ̀yìn ni pé kí o dúró lójú ọ̀nà ìdáríjì kó o sì jọ̀wọ́ gbogbo ìkùnsínú. Ní àkókò sàárì àti ìṣínú, kó ire wọlé pẹ̀lú adùn náà. Lóṣù Ramadan yìí, má kàn jẹun lásán nìkan. Pín ìgbádùn yìí kí o sì wà ní ìdára. Náà, jẹun fún ìdára. Akidibo 88.7 FM. Ibi tá à ń lọ ẹ tù o. Traumatized. Wọ́n ní ẹ jẹ́ kí wọ́n kọ́ sọ̀rọ̀. àwọn kọ̀wé. State of mind tó bá di pé èèyàn ti ọkàn èèyàn ó gbọgbẹ́ ti sadness
kí inú yìí máa bàjẹ́. ọkẹ́ pa mi. bẹ́ẹ̀ ni irú nǹkan. ọ̀rọ̀ pò rúurú mọ́ lójú. bẹ́ẹ̀ ni ó wà traumatized. irọ́ wọ́n ti pọ́kàn ẹ̀ pa mi nkọ̀wé àwọn àtúmọ̀ nkọ̀wé ló ń kọrùn tọ́mọlẹ́ wà traumatized orí yẹn ti yí nǹkan sọ nìyẹn èyàn ò lè ronú dáadáa mọ́ nǹkan pé tọ́mọlẹ́ wà traumatized ìrònú yẹn ti pọ̀ rúurú nǹkan tó ń pè traumatized I'm too traumatized ni. ẹ máa tu ṣé o ní sẹ́yìn tọ́mọlẹ́ wà traumatized ṣé o gbọ́ tí mo sọ èyàn ti sọ ìrònú gidi nù èyàn ò lè think right èyàn ń ṣe èyàn lọ títí mọ́ that's what traumatized you are traumatized you are downtrodden. ọ̀rọ̀ ẹ̀ dàrú. ọ̀rọ̀ dàrú mọ́ lójú kìí ṣe pé ó pọ̀ ẹ́ kìí ṣe pé ọkàn ẹ̀ gbọgbẹ́ ní kíni. ẹ tó wọ́n dẹ̀ wà traumatized you will not be able to think right. You won't think right you will become so abnormality ni. wà ní mental illness. ẹ tún ti pè ní èbó mi mental illness. mo tún mọ trauma ni trauma to ties. pẹ̀lú ọpọlọ. ok méjì mà ní. méjì ni trauma to ties. ó tún wá ní ìdí. no I'm true ni na àwọn kò ń ṣe pọ́n báyọ̀ wí na. traumatized. kí ló dé wá lórí ọ̀rọ̀ yìí fún El-Rufai. ṣé kó El-Rufai ló bá wí. governor ex governor El-Rufai traumatized after losing ministerial slots. kọ̀ọ̀kan jọ jẹ́ nǹkan sáwọn kan abc ló sọ bẹ́ẹ̀ o sọ̀rọ̀ lé lórí ayé yìí ò ní bàjẹ́. àmín. ẹni sori burúkú. àmín. ẹni sọmọnù. àmín. wọn ni jayin wọ. àmín. influence yìí ò ní sọnù. àmín. influence yìí ò ní dàrú. àmín. àmín. and you don't know what it means kéèyàn wà lórí ládàá kán dẹ̀ bà political career yẹn jẹ́. ẹnìkan ní yóò máa ronú lódìdódì ẹnìkan ní dementia àti setting nìyẹn. depression. bẹ́ẹ̀ni you are depressed. àwọn ìbò yìí kí ló dé tí APC ṣe báwọn wọn ò tiẹ̀ rò pa àwọn ti jọ jẹ lóríwé àwọn ti mà lórí àwọn ti jọ daṣọ ilé ìwé èrè bóra. they were only describing the contextual situation he found himself. And situational report ni ó ń kọ̀wé ó yà. bẹ́ẹ̀ni kò sí tí a expect lọ́dọ̀ APC tó ti kúrò torí pé òun náà ti ẹ̀ ń bá sọ òkúta ó yẹ kí wọ́n sọ tiẹ̀ náà padà fún òun náà ti sọ tó pọ̀ pẹ̀lú lẹ́nu ìgbà tó kúrò ní ẹgbẹ́ APC yẹn báwo láti kó tó di pé ó join SDP tó sọ nípa ẹgbẹ́ ó ní olórí àwọn ó ti kúrò lójú ọ̀nà tí ó ń tọ̀ wọ́n ti kó ní progressive all those stuff. so bó tó sọ yẹn sáà rẹ ló bá ń gbà yẹn. bẹ́ẹ̀ni ọ̀nà ààrẹ ti lójú ọ̀nà ńlẹ̀ ó ti mórí légbó ó ní wọ́n ti yẹsẹ̀ àgẹ̀rẹ̀ kú òròjú ojú òpó tó ẹjọ́ wà. wọ́n ní sàtífíkẹ̀tì ẹ̀gá àwọn bọ́n ti cover ẹ̀ ọ̀pọ̀ burúkú lọ. sàtífíkẹ̀tì ta ni. sàtífíkẹ̀tì bàbá. so gbogbo tó ń sọ yẹn. gbogbo àwọn ọ̀rọ̀ rẹ̀ wọ́n sọ pé. wọ́n lè wà traumatized. ok àti manager ta sí yẹn lọ́pọlọ. ó ta sí ó ti ní mental issue. so kò ń ṣe pé ó ní nǹkan tó ń sọ nìyẹn bó ti ní ó gba tó díù fún pẹ̀lú tó náà sọ jáde ni so ní àárín ara wọn ṣá ìjàsẹ̀ ìbẹ̀rẹ̀ ni. ṣe those who live in glass houses don't throw stones. àwọn tó ń gbélé dígí. wọ́n má ju òkúta. wọ́n èjú òkúta o. wọ́n ìṣeré òkò rárá. wọ́n ìṣeré òkò torí pé táwọn àwọn èèyàn bá dà padà fún ọmọ ti dà padà yóò fọ díngì wọn. sẹ́dẹ̀mọ́ díngì dẹ̀rẹ̀ ìsí repairable kì í ṣe ṣàjọ. ohun tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ in political scene ó ní pé n tó ń ṣẹlẹ̀ ní ìsìn war of attrition ni. èkejì àwọn kùsùnú dúkùrú wọ́n pé kí wọ́n bàtà ara wọn jẹ́ tó ń da gbogbo ẹ̀rú ogun tó ń jà lọ́wọ́lọ́wọ́ ní ìsìn yẹn pé kàkékù méje ṣèṣe. yóò ṣàwádànù tó bá gbà láàfún. tó bá gbà láàfún so sẹ́rí kárí ẹnìkan tí ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ ni kíru El-Rufai yẹn one time governor one time minister for federal capital tó yẹ pé agbára wọn lọ́wọ́ ẹ̀ láyé Ọbásanjọ́ gan tó tún jẹ́ 8 years as governor in Kaduna state kó a fẹ́ lọ fún senate bẹ́ẹ̀ yẹn àkọ́ fẹ́ lọ gba ministerial job kán wá dúró kán ní wọn lè fún torí pé rẹ́kọ̀dù ẹ̀ ò dáa. mínísítà tí èsè pò ṣe rí. tí èsè pò ṣe wọ́n ti bà kárí ẹ̀ jẹ́
àbí minister for FCT bí gómìnà bò bí gómìnà ni wọ́n ti dẹ́ntì kárí ẹ̀ cherry tẹ́wọ́rẹ́ if he knew it ló fi ní presidency olómọ̀ọ́mọ̀ ṣe fóun because. ó ní ẹ sẹ́ẹ̀kì fóònù. ó náà mọ̀ pé gbogbo àtàwọn fẹ́ dìbò Lagos state ó ní Lagos for Lagos ta ni kinní kan Tinubu ta gbogbo ẹ̀ àwọn olóṣèlú mọ̀ fi sí rẹ́kọ̀dù. wọ́n gbàgbé. wọ́n gbàgbé nǹkan olóṣèlú tí wọ́n bá sọ táwọn ọ̀dọ̀ rẹ̀ wọ́n fẹ́ lò ní. wọ́n fẹ́ lò ní o. wọ́n ti bíyìn wí ni ó nígbà tí ọ̀nà ìyẹn bá tó lójú wa yóò mú ọ̀tá rẹ̀ gbé lálàáfíà pẹ̀lú ẹ̀ táàmì ẹlẹ́yẹ kí ẹ̀ kí ẹ̀ sára the moment tọ́ta bá ń gbé lálàáfíà ẹ̀ kò mí pé kò gbà láàyè láti wọlé sí ẹ lára o ìkù even because kò pé ní yóò di ọ̀rẹ́ rẹ̀ bíbélì òní tí ọ̀nà ìyẹn bá tó di olúwa yóò mú ọ̀tá rẹ̀ di ọ̀rẹ́ rẹ̀ kò sọ o it still remains ọ̀tá and ọ̀tá will be ọ̀tá for life. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. wọ́n lè change when you can't change the spots of a leopard ẹ̀ lè ṣe change ẹ̀ so tẹ́nìkan bá ti wù fi ìwà ọ̀tá hàn ọ̀tá ni ẹ classify as ọ̀tá ẹ dín pẹ̀lú as ọ̀tá that is the issue to me the moment you see avoid the company of losers for their despair is contagious when you work with losers ẹ bá bọ́ kúrú náà rìn tó bá yá yóò hàn dí o. yọ kọ̀ọ̀kan kí ni. yóò tún máa họ́rẹ́ o. yóò hàn gbangba tí ò ní mọ́. ohun tó ṣẹlẹ̀ gangan nìyẹn tó fi jẹ́ pé choose your friends ni fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n sọ̀rọ̀ ìyàtọ̀ jẹ́ and that is why tẹ́pẹ́ àwọn olóṣèlú forgiveness ò sínú ọ̀rọ̀ wọn o. àkòsí bẹ́ẹ̀ o mo ti dictionary wọn wò lọ́wọ́ fẹ́ Babalọ́lá kò sí bẹ́ẹ̀. kò sí bẹ́ẹ̀ forgiveness ò sínú ọ̀rọ̀ wọn o the moment they go on a trawl they are going on that trawl. So tí El-Rufai tán ló wà traumatized ẹ̀yin náà wọ El-Rufai ó wà galvanize àwọn reason to give they are not genuine reasons kò ṣe reason láti tún ayé àwọn èèyàn ṣe reason láti revenge ni. kápò ń sọ àwọn èèyàn mo fẹ́ tún ayé wọn ṣe káwọn èèyàn ṣe kíní kan gbádùn but the reasons you are giving ẹni pé presidency ni òfin ẹni ministerial job wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ẹni kíní kan wọ́n náà wà ní certificate àmọ̀bá ti bò kíní kan mọ̀ọ́jọ́ ẹ̀gbọ́n bọ́ọ̀tà àti mọ̀ ṣe nù. nígbà ọba tú gbogbo àṣírí tó wà lọ́wọ́ ẹ̀ tán kí ló kù. kò sí kankan mọ́. máa tú àbí ọ̀tá àṣírí máa tú. àwọn àṣírí tọ́lọ̀ ti bò tẹ́lẹ̀. wọ́n máa tú wọ́n lọ padà di ẹgbẹ́rẹ́. kó tún fọ́ọ̀mù ẹ̀ kó tún fọ́ọ̀mù. tọ́lá ti tú ètò ọmọ tán tún tú ètò ọmọ. ètò ọmọ mọ́ fi kún. ẹ̀sà ẹja mọ̀ lọ́lé àwọn assembly Fubara àbí kí n sọ pé àwọn assembly Wike àbí Rivers àtàwọn wọ́n ti kó ẹ̀sùn mọ́kàndínlógún wọ́n ní Fubara ẹ̀sẹ̀ tó ọ̀sẹ̀ ní sí ọ̀bọ̀ ń bẹ̀ káàpù máa lọ́lé. bóyá ni o. o lè bọ́. tó bá ní ọgbọ́n Ọlọ́run kún ìmọ̀ rẹ̀. He lacks wisdom as a politician. He's not an intelligent politician. An intelligent politician will know how to maneuver, manipulate, and understand things that are against you or that are working for you. But an unintelligent politician agbára lóró kó máa lò and power without authority is nothing. Fubara ní power but he has no authority for now. The authority lies in somebody else's hands. Àwọn assembly ló ní authority lọ́wọ́ but he has the power. So and power will get you nowhere. Power will ridicule you and mesmerize you but authority will strengthen you. ìjà lọlé. oríṣi àwọn méjì ló wà tán tó jólè kí àwọn aráàlú kí a ṣọ́ra ordinary thief yóò mọ wá sẹ́ẹ̀tì àwọn yẹn káàkiri tí ó jì yóò sì ti wọ ẹni tó fẹ́ lọ bá nílé jáde jalè rẹ̀ ṣùgbọ́n àwọn political thieves gbogbo yẹn ni wọ́n jà lólè ordinary thief bó ṣe wà yẹn ọlọ́pàá ọmọ nìyẹn káàkiri ṣùgbọ́n àwọn tó jẹ́ àwọn political thieves àwọn ọlọ́pàá máa sọ wọn ni so kí aráalé tó ń gbọ́ tó gbé tó wá kàn wọ́n yìí pé nítorí ẹ̀ka ló ń sìn láti palẹ̀mọ́ fún 2027 ọ̀wé àgbà tí fáwọn sà. ó ti ní wọ́n mọ̀ sọ àwọn tó ń jalè ní. tó bá tún fẹ́ mú wọn gẹ́gẹ́ ọjà lè ó tún lé ọ̀dà àdúgbò. because they are protected what he's saying is this there's no injustice there's no justice in this country no equity and no fairness in this country and a country tó bá rí bẹ́ẹ̀ yẹn Ọlọ́run nìkan ló kù fún Ṣẹ́gun Ògúnbáyé ló kọ́ mi. ó lè méjì lọ wà ìkan jẹ́rù kéékèèké ọlọ́pàá mú wọn àwa náà lè mú wọn ká fà wọn lọ́lọ́pàá lọ́wọ́ ó lè kejì ń ja gbogbo wa ló lè papọ̀ ọlọ́pàá ń ṣọ́ wọn èyí ló pin ìròyìn náà àwọn méjèèjì lọ́lọ́pàá ń ṣọ́ ọlọ́pàá ń ṣọ́ ìkan láti mú ọlọ́pàá ń ṣọ́ ìkejì láti dáàbò bò. ṣùgbọ́n lọ́tún wá tún wá ń ṣọ́ gbogbo wa ká mọ̀ bá kàgbákò. sọ́lọ́hún. ọlọ́pàá ni
Oriyomi Hamzat lórúkọ mi ẹ ṣeun tẹ́ ń gbọ́ wá.